Onikoyi on the mix. Onikoyi on the mix. Agogo ikilo. Agogo ikilo. Aba keji te ti reti de. Mo tun ti de olale kan ikoyi o ma gborogunjo. Toro nti ba nsa boya de, o da mi loju gbogbo oloya lo nse. Oro to ba ti de boju lorilede yi, ti mu ta pa ti gbogbo ara ni o pada wa kagbangbangban. Atare ati gbogbo awon gomina le yi lori ewi to de yi ba wi o. Tori pe gbogbo le to ti de gere mi ti, ateyi to denu kole bi eyi to fe wo. Ni mo ko concrete orin ewi wa di. Olale kan mo tun ti de akomo ti kaleyin okunrin gbengben ti duro dogun ore olododo emi ni koyi o ma wo sokoto kembere bi ija iba olohun iba baba mi olare waju adipoju are alasa ti le ibadan olori akewi kaakiri gbogbo agbaye iba kunle ologun dudu baba mi asaju ni won ninu kakorin awon ohun ti fe wi to gbona jagun oselu saju adupe won jagun na lajaye agogo ikilo apa kini ti mo se sadede ni mo gba pe lati le se are orilede yi won ni gbogbo e onu ti mo fi han ninu record mi la won gbo mo wa ronu titi pipe yen ni pariwo wa de ti awon ijoba wa ijoba ta ba wa so nta fe fun ti o ba gbo odaju ni ru eni be ki soro awada asiwaju ba lati nubu kashim setima mo wa fe ke ko tan re kale se mo bo ti ko wa ba se la fi royin re to ba ya se ki mo tan yi ara ode omo nigeria ara ni ti le to ko ni ojojumo lawon eyan kuku nira ani ka tun wi fun yin ni te ba mo tori pe gbogbo awon eyan ilu ko la le wa sile ijoba lati wa so ta wa ara ilu fe idinu tiru wa fi je benu so ba won ara ilu ohun te ba ti wa gbo lenu aku apa eye agba bode orun gangan lo ti seyo emi ogba betele lo wo eni kankan eja bara wa so toro asiwaju ba lati nubu ta le yan ta lo daju ti be ni di awon gogo epo en lo fi pampe o fi gberu eni be ni kia kia tori pe ara ni awon eyan ilu aberu nba yin ni are wa e salaye ka gbo baba wa je peyin na le wa ni di oro un bo lati nu bu ko da ohun buruku le se gbogbo to ni se owo npa gbogbo tawon osise ngba lowo osu bo lati nu bu ko ka wo oko mo lori le ede owon gogo epo ohun ohun to ti dale ni gboro kere mi ko opo eyan ni nbe nirin ajo ti orowo oko lati wa yoju sawon mole bi e ni le mo ko wa to dogun revolution la wa se nke o tori pe kekere lati pe karoko ko to dagba ko to di tapa oni kamo na la se npariwo tore ni ebi papa lapa ju yo si wa wu lori lede iyen ni kan ko o awon gogo epo robi o ti jo palopo jo awon gogo 55,000 naira 55,000 naira 55,000 naira ni won tapo resi loja lowo lowo gari ti ba si ri omo me kunu ti do won gogo guguru taraye fi panu nigba kan lo ma raye wa mu mi si ti won so do je asiwaju bola amedi ogbe nu ti fe pa deru tomo tan ni nigeria asiwaju bola tinubu 88,000 naira egberun bejo tele fe mo pin fa won ara ilu a fe ke dawo ohun duro e pa gbogbo owo ohun po e fi gba won le ise ti n be lorilede nigeria dide ke wa gba won odo sise iyen gangan le le fi lese atosi orilede wa wo go lo 8,000 naira egberun bejo te fe mo pin lowo palliative ko le kari e je agboju kuro nbe asiwaju ba lati nubu boye yin o se mo wi pe gbara te ti kede owo palliative ohun lawon ole oselu alagaba gebe kan ti jo tori pa won ni an fe sabenu go wo ohun ko si ni da won eyan ilu lowo won wa pada wa jise
bẹ ninu ibimọ asiwaju ba lati nubu kilo de to se pe dangote nikan le fa aye gba lati ma sa won nkan jade nile yi se dangote nikan le yan to lowo ara to tun je gbogbo oja o won nanu enikan soso ile gbagbara le lowo soda o lo nse guguru lo nse resi lo nse lugbo lo nse rin lo nse sembo lo tun se cement opo eyan ni be ni gboro ti an fe dale ise bi ti dangote kale lowo lowo igba teyin ijobo wa fun won lase ati taja nko iye to ba wa wu dangote ni gbe loja re igba ti o ti lorogun ni gboro asiwaju bola amedi ti je tinubu e tete satunse e je awon eyan dale sele lorile ede asiwaju bola amedi ti je tinubu gbogbo mone to ti fowo ko wa won mo le iwe e gbo se looto ni won ni latori 19,000 naira le gbe dori 100,000 naira 100,000 naira asiwaju bola amedi ti je tinubu ti gbagbo afi te ba so jade ni mo to le gba taraye nso to ba je pe ti ro kan re lati se be ko gbodo waye sugbon te ba ti se be e dowo pada si bi to wa tele igba te ba so wo le we di 100,000 naira 100,000 naira ibo le ti fe ka won obi orowo awon senators ti gba 35 million naira lo su 35 million naira to ye ke jawo won wa le se gbogbo allowance ti won gba bo su o to tan ko bi won ba joko pade e kan o niye ti wole fun gbogbo won ise ta won senator n wa se ni oye wa ti fi gbowo to to be lo su awon to ye ke fi kowo won gan lori lede yi e fi kowo won awon osise ijoba atawon olopa atawon ologun nitori abo to daju awon ti n sise takuntakun lorilede wa nu to ye ke fi kowo won awon oselu were o le to se pe lomi o ni lo office laarin osu kan lo wa n gba 35 million naira losu oro na electric wa awon senators ohun ni o je ki no duro dede ki generator ti n ko wole o le ba ta ni kiakia gbogbo eni ti n fara ni wa soro lorilede yi tẹbi tarataya tọmọ rẹ ni ọkan yọnu tó nípọn títí ayé wọn ò ní bọ nínú wàhálà kan tí wọn á tún fi bọ sínú òmíì kò sómi kò síná gbogbo orílẹ̀-èdè sókùnkùn bírimù bírimù ìdààmú bá ná ó bómi àwọn ará saudi ní ń bẹ́bọ̀ ò fún wa nílẹ̀ yìí àwọn ẹni agbègbè ní ń dáwọ́ transformer a tún ra transformer tán kò tún síná ẹ̀kọ́ ọ̀fẹ́ ò tún sí mọ́ owó gọbọi gọbọi làwọn ọmọ wa ń san níléèwé ìjọba sọdá gbogbo ojú pópó wa ló sì ti bàjẹ́ tán gbogbo iléèwòsàn lọ́dá páro tí ò sóògùn aṣíwájú bọ́lá tinubu ẹ fòfin kalẹ̀ ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde kúrò lórílẹ̀‐èdè yìí kó lọ sórílẹ̀‐èdè mìíràn láti lọ gbà tọ́jú mọ́ tó fi dórí gbogbo àwọn olóṣèlú pátápátá bóyá tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ wọ́n lè mójútó iléèwòsàn wa tó ti dẹgẹrẹ ẹ lọ rarin iṣẹ́ ńláńlá sáwọn iléèwòsàn orílẹ̀-èdè naija kẹ́ẹ̀sì gba àwọn òṣìṣẹ́ tó ń lórí pípé tí wọ́n tún lọ́pọ̀lọ́ pípọ̀ nínú ìmọ̀ ìjìnlẹ̀ gọ́vnọ̀ ṣèyí mákindé nípínlẹ̀ ọ̀yọ́ ǹjẹ́ ìrántí ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí jẹ́ shooting stars nípínlẹ̀ ọ̀yọ́ tí wọ́n jáwé olúborí ní 1998 tí wọ́n sì gbẹ̀bùn tó nítumọ̀ wálé bíborí tí wọ́n jáwé olúborí ní jọ́sí ó mú tẹ̀síwájú bá pínlẹ̀ ọ̀yọ́ ó mú gbéga bálù ìbàdàn nígbà ń ọwọ́ ayẹ kíjọba náà padà dùn wọ́n nínú torí pé iṣẹ́ gidi ni wọ́n ṣe kì í sọ̀rọ̀ àwàdà gọ́vnọ̀ ṣèyí mákindé mo mọ̀ pé lẹ́yìn ju àánú nìyí o elétí gbàròyìn lẹ́sìn tó jẹ́ ẹ dákun ẹ jọ̀ ọ́ ẹ̀tọ́ tó jẹ́ táwọn agbábọ́ọ̀lù ọ̀hún mo fẹ́ kẹ́ ẹ bá wa ṣe fún wọn kásìkò yín lórí àlééfà ò tó pé ẹ dákun ẹ jàre ẹṣo tó yẹ fún wọn nítorí òní kọ́ nítorí ọ̀la ni gọ́vnọ̀ ṣèyí mákindé mo fẹ́ kẹ́ ẹ kọ̀ tán lẹ̀ ọ̀pọ̀ nínú àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún ló ti kú o ọ̀pọ̀ nínú wọn ò dúró gbẹ̀tọ́ rẹ̀ tí kú fi dé báwọn lálejò ní jẹ́sí ọ̀pọ̀
ninu won to ti ku ohun taya tomo won be laye sugbon won orowo na awon kan be laye ninu won be ni ti o se si mo so wa da keru o tun ma bayan lati farasile baba eni ni gomina se yi makinde e dakun ejo e baba wa se to won fun won titi lai lai la ma royin ti na ninu itan governor se yi makinde awon to je egbe agbabolu shooting stars ni 1998 ohun mo le daruko won be ba si lo wo we akosile won ni le ijoba gele be le oba ko le yato rara gbogbo awon to je egbe agbabolu nigba yen gbogbo won pata ni mo moruko won gbogbo awon egbe agbabolu shooting stars ni le badan e ma reti oruko won si nbo igba ti n ba pada de ma wa daruko gbogbo won ni se ntele kele ba mo pododo oro le mi ko yi wi alagbede mi tin lurin loju kan amene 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 mori ti mo fe yo gomina seyi makinde.